Hello, ẹ sì kú dédé àsìkò yìí o. Ẹni bá sọ ilé nù, ó sọ àpò ìyàkọ́. Ẹ̀kọ́ ọmọlédè abínibí wa. Ẹ darapọ̀ mọ́ wa láti kọ́ èdè Yorùbá tàgbà tọmọdé. Hello. Ready to start your Yoruba language learning journey? Our classes are held twice a week, giving you a total of 8 engaging sessions every month. Each class lasts about an hour, perfectly designed to fit into your busy schedule. Class times are flexible to suit your convenience. Have questions or need assistance? Feel free to reach out to us at discoveryoruba@gmail.com. We look forward to embarking on this language learning journey with you and helping you achieve proficiency in Yoruba. Get ready to immerse yourself in a rich cultural experience. Check out our past students' reviews. Hello. Hello. Báwo ni? Báwo ni? Goodbye. Goodbye. Ó dàbọ̀. Ó dàbọ̀. Please. Please. Jọ̀wọ́. Jọ̀wọ́. Thank you. Thank you. Ó ṣé. Ó ṣé. Yes. Yes. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. No. No. Bẹ́ẹ̀kọ́. Bẹ́ẹ̀kọ́. How are you? How are you? Báwo ni? Báwo ni? Good morning. Good morning. Ẹ kú àárọ̀. Ẹ káàárọ̀. Good night. Good night. Ó dàárọ̀. Ó dàárọ̀. Excuse me. Excuse me. Jọ̀wọ́. Tàbí ṣe gáfárà. Jọ̀wọ́ tàbí ṣe gáfárà fún mi. Sorry. Sorry. Má bínú. Má bínú. Help. Help. Ẹ gbà mí. Ẹ gbà mí. Water. Water. Omi. Omi. Food. Food. Oúnjẹ. Oúnjẹ. House. House. Ilé. Ilé. Family. Family. Ẹbí. Ẹbí. Friend. Friend. Ọ̀rẹ́. Ọ̀rẹ́. School. School. Ilé ìwé. Ilé ìwé. Work. Work. Ibi iṣẹ́. Ibi iṣẹ́.
market, market, ọjà, ọjà, money, money, owó, owó, car, car, mọ́tò, mọ́tò tàbí ọkọ̀, ọkọ̀, road, road, ọ̀nà, ọ̀nà, today, today, èní, èní, tomorrow, tomorrow, ọ̀la, ọ̀la, yesterday, yesterday, àná, àná, now, now, nísinsìnyí, nísinsìnyí, later, later, tó bá yá, tó bá yá, happy, happy, inú mi dùn, inú dídùn, love, love, ìfẹ́, ìfẹ́, child, child, ọmọ, ọmọ, parent, parent, òbí, òbí, brother, brother, ẹ̀gbọ́n lọ́kùnrin, ẹ̀gbọ́n lọ́kùnrin, sister, sister, ẹ̀gbọ́n lóbìnrin, ẹ̀gbọ́n lóbìnrin, teacher, teacher, olùkọ́, olùkọ́, book, book, ìwé, ìwé, pen, pen, ìkọ̀wé, ìkọ̀wé tàbí òǹkọ̀wé, chair, chair, àga, àga, table, table, tábìlì, tábìlì, door, door, ilẹ̀kùn, ilẹ̀kùn, window, window, fèrèsé, fèrèsé, bed, bed, ibùsùn, ibùsùn, bathroom, bathroom, balùwẹ̀, balùwẹ̀, kitchen, kitchen, ilé ìdáná tàbí ibi ìdáná, ilé ìdáná tàbí ibi ìdáná, store, store, ilé ìtajà, ilé ìtajà,
clothes, clothes, aṣọ, aṣọ, shoes, shoes, bàtà, bàtà, phone, phone, ẹ̀rọ alágbèéká, ẹ̀rọ alágbèéká, clock, clock, aago, aago, weather, weather, ojú ọjọ́, ojú ọjọ́, rain, rain, òjò, òjò, sun, sun, oòrùn, oòrùn, fire, fire, iná, iná, wind, wind, afẹ́fẹ́, afẹ́fẹ́, tree, tree, igi, igi, flower, flower, òdòdó, òdòdó, animal, animal, ẹranko, ẹranko, food, food, oúnjẹ, oúnjẹ, drink, drink, nǹkan mímu, nǹkan mímu, sleep, sleep, oorun, oorun, doctor, doctor, dókítà, dókítà, hospital, hospital, ilé ìwòsàn, ilé ìwòsàn, medicine, medicine, òògùn, òògùn, pain, pain, ìrora, ìrora, happy, happy, inú dídùn, inú dídùn, sad, sad, ìbànújẹ́, ìbànújẹ́, angry, angry, ìbínú, ìbínú, hungry, hungry, ebi, ebi, thirsty, thirsty, òǹgbẹ, òǹgbẹ, tired, tired, ó rẹ̀, ó rẹ̀, beautiful, beautiful, ó rẹwà, ó rẹwà, ugly, ugly, ó bùrẹ́wà, ó bùrẹ́wà, big, big, ó tóbi, ó tóbi, small, small, ó kéré, ó kéré, fast, fast,
kíá kíá tàbí sáré tàbí sáré. Slow slow lọ́ra lọ́ra. Hot hot gbígbóná gbígbóná. Cold cold tútù tútù. Clean clean mọ́ mọ́. Dirty dirty ìdọ̀tí ìdọ̀tí. Strong strong lágbára lágbára. Weak weak aláìlágbára aláìlágbára. Easy easy rọrùn rọrùn. Difficult difficult le kí nǹkan le. Near near ìtòsí ìtòsí. Far far jìn kí nǹkan jìn. Left left òsì òsì. Right right ọ̀tún ọ̀tún. Up up òkè òkè. Down down ìsàlẹ̀ ìsàlẹ̀. Walk walk rìn rìn. Play play ṣeré ṣeré. Walk walk ṣiṣẹ́ ṣiṣẹ́. Read read kàwé kàwé. Write write kọ̀wé kọ̀wé. Listen listen gbọ́ràn gbọ́ràn. Laugh laugh rẹ́rìn rẹ́rìn. Cry cry sunkún sunkún. Sing sing kọrin kọrin. Dance dance jó jó. Talk talk sọ̀rọ̀ sọ̀rọ̀. Buy buy rà rà. Sell sell tà tà. Watch watch wo nǹkan wo nǹkan.
tàbí aago. Aago. Wash. Wash. Fọ̀. Fọ̀ nǹkan. Open. Open. Ṣí. Ṣí. Close. Close. Tì. Tì. Start. Start. Bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀. Stop. Stop. Dúró àbí dá dúró. Begin. Begin. Bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀. End. End. Parí. Parí.